Aunty Ramota fún oyin wo ló fi tiyan máa gbàdúrà pẹ̀lú. Àti Ramota ọ̀rọ̀ yóò fi sí. Ẹ má jẹ́ kó yẹ mi ti ṣe tẹ́mi tí ṣe dáadáa. Aunty Ramota ni. Gbogbo nǹkan lè máa lo agídí sí. Ẹ ní sùúrù. Wàhálà ẹ̀ ń dẹ̀ fi. Ó yẹ kó fi kódà. Máa jọ kúrò. Ó yẹ. Ẹ tó ṣe ń pupa. Ọlọ́run ẹ ti ń bù mí. Wèrè wo ló ṣe. Ó yẹ kó fi tì í. Mo fi tèmi ò lè lò. Máa jọ kúrò. Olórí sórí kìíní eléyìí tẹ́ fi sórí ẹ̀ yìí ìsàlẹ̀ ló yẹ kó fi sí our cover no ó sì wọ́ọ̀kì mọ́tù. Ẹ̀wọ̀n yín wèrè tọ́tọ̀ ẹ̀ ń gbìn. Ṣé lóyún fìtì wọn? Ẹ pẹ́ ń gbọ́ràn o. Èwo ni èwo gbọ́ràn ṣé yóò fìtì yín ni? Oyin wèrè máa jọ kúrò nǹkan. Ẹjọ́ ṣé àfún yín lówó ni? Èwo ni ẹjọ́? Máa jọ kúrò. Ṣé àfún yín lówó dẹ̀dẹ̀ á máa rẹ̀? Ṣé tó fún mọ̀ bá ń ṣẹlẹ̀ látẹ̀kọ̀? Ṣé àfún yín lówó ni? Ṣé àfún yín lówó dẹ̀dẹ̀ ni máa yọ kí lẹ fẹ́ yọ? Ẹ dẹ̀ àlẹ́ látẹ̀kọ̀ mi dẹ̀ ń wò yìí. Kí ni gbogbo yẹn náà? Mo ní kẹ́ ẹ ṣe olóyún mi sọ pé kẹ́ ẹ lóyún.